sórí ètò wa ètò yín ẹwà èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ Michael Adé Ọmọlóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún. Ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ́mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dò mi ṣàn. Ẹ̀yin ni jọjọ́ àgbò tí mágbò mi níyì, bàbá ẹ ṣé mo dúpẹ́. Tẹ́ ẹ mú wa wà láyé rere lónìí. Lónìí òwe Yorùbá táwọn máa gbéyẹ̀wò sọ wípé iná ìsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ kí n tún sọ. Iná ìsìsì kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀mejì. Torí ká má parọ́, iná ìsìsì ti jó ọ̀pọ̀lọpọ̀ ju ẹ̀ẹ̀mejì lọ. Ìdí ni wípé a gbọ́dọ̀ kọ́gbọ́n nínú àṣìṣe tí a bá ti ṣe rí. A ò gbọ́dọ̀ ṣe àṣìṣe kan náà lẹ́ẹ̀mejì. Òun ni wípé iná ìsìsì kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀mejì. Ká máa kọ́gbọ́n nínú àwọn ohun tí a ti ṣe àṣìṣe nínú rẹ̀. O ò lè tẹ̀mí mọ́lẹ̀ láìpẹ́ yìí kó o tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kó wá ní ṣèṣì. Ẹ jẹ́ a máa kọ́gbọ́n nínú àṣìṣe wa. Iná ìsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa ètò yín ẹwà èdè Yorùbá. Títí a ó tún máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.